ọmọ Ghana wọn à ní ìgbòkúngbò ní mo kí aláìsí àìkú ìṣẹ́kọ̀ ọ̀pẹ́ ẹni ṣé tó bá ṣe ọmọ a ní láàárọ̀ ẹlẹ́dì wọn ní abẹ́bẹ̀jọ́ tí wa ẹjú mo náà ló bẹ̀bẹ̀jọ́ màmá tó wa rẹ̀ tí mo wá fún màmá náà ló sọ ókè ó gbé wá bá wọn. Ìgbà rẹ̀ jẹ́ àwọn tí wọ́n ra ọ̀rọ̀ pé bá ti sọ̀rọ̀ ní gbogbo àdúgbò. Wọ́n máa mú ìlú ọ̀rọ̀ náà mú ìlú. Dábàá tí mo ń lò.